gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò Amáṣọ́yìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti lórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà owó yín lélẹ́yìí báyìí ìlú mọ̀ọ́ká wa owó yín lélẹ́yìí ó ti bọ́kọ̀ dé ìtúbọ̀kọ̀ ẹ ti bọ́kọ̀ ó ti bọ́kọ̀ dé o èmi ò wá mọ orúkọ tán yà fún yín o ó dà pé àjàgbé lélẹ́yìí o. kó má lọ jẹ́ pé ọkọ̀ inú ìwé lèèyàn padà gbà àbí ọkọ̀ gangan. bí èrò yín bá ṣe rí. ọkọ̀ ni mo fẹ́ gbà ẹ jẹ́ kí n lọ́kọ̀. ẹ gbọ́kọ̀. mi ì lọ́kọ̀ tẹ́lẹ̀ ọ̀dà ọkọ̀ mi ọ̀dà mú. ọ̀dà tá a bá ṣètò yìí kẹwàá lẹ́gbẹ̀rún lọ́dọ̀ ọgọ́rùn-ún wálẹ̀ tẹ́ ẹ̀ sọ èdè mi yàtọ̀ sí èdè Yorùbá sílò ètò àfún yín lọ́pọ̀ owó lọ́nà méjì ẹ ní gbọ́kọ̀ ṣùgbọ́n ẹ gbọ́kọ̀ tẹ́ bá wà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún báyìí tẹ́ ẹ̀ sọ èdè mi yàtọ̀ sí èdè Yorùbá sílò ètò àfún yín lọ́nà ẹgbẹ̀rún lọ́nà igba. ọ̀dà ìyẹn náà dáa. Ọlọ́run ràn mí lọ́wọ́. tẹ́ bá wà lẹ́gbẹ̀rún mẹ́wàá. àníkẹ́ máa mú lọ ẹgbẹ̀rún mẹ́wàá nìkan ẹ lè ṣe níbi ìlọ́po ogún. ẹgbẹ̀rún mẹ́wàá lọ́nà ìlọ́po ogún èló lẹ fẹ́ wá jẹ náà. ẹ ti rí mi lẹ́ni tí ò lè jàjà ṣẹ́gun nìyẹn èyí sì ràn mí lọ́wọ́. tẹ́ bá yarí délẹ̀ pé fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín tẹ́ bá ṣe ń dáhùn wọn owó yẹn á tún máa gbé pẹ́ẹ́lí lọ sókè sí. àwọn tí wọ́n ń ṣe agbátẹrù abala táwọn wòye àwọn ní iléeṣẹ́ kan tí wọ́n ń jẹ́ Trophy àwọn ń ṣagbátẹ wọ́n ń kìn wá lẹ́yìn láti rí wípé à ń tẹ̀síwájú nínú nǹkan tá a gbé dání láti lè jẹ́ kí èdè àti àṣà Yorùbá má parun. Ọlọ́run máa bùkún iléeṣẹ́ wọn. àmín iṣẹ́ tán ní ká jẹ́ fún yín á jẹ́ fún yín lẹ́yìn ètò. Ìlúmọ̀ọ́ká ni ẹ̀yin ni ẹ̀ ń bẹ́ gidi náà ẹni tó fẹ́ kanlẹ̀kù ilẹ̀kùn méje èsùsù yín rẹ̀ sínú ilẹ̀kùn méje aṣọ ìbò la wà. èsùsù ni gbogbo wa mọ̀ yín sí kí ló kọ́ yín gangan náà. orúkọ mi ni Aliu Gafar. Aliu Gafar. Ọládélé. Aládé. Àròmí rẹwà rẹ. kò sí mẹ. ìgbà tẹ́tẹ́ ẹ dúró ká ṣe kọ́ gbogbo orúkọ àwọn àgbà òṣèré jọ báyìí Aliu Jimoh Aliu Gafar. èmi mò ń jẹ yẹn. ẹ̀yin lẹ ń jẹ yẹn ẹ tí wàá jẹ Aládé. Ọládélé. Aládé ìyẹn má rómi rẹ Ọládélé yẹn. ó kọ Yorùbá gidi. ẹ̀yin lẹ tún jẹ yẹn. ó dáa ibi táwọn Jimoh Aliu òde ẹ̀yin máa jù bẹ́ẹ̀ lọ ibi táwọn bàbá wa Jimoh Aliu bàbá wa Aládé Arómiré òde ẹ̀yin máa jù bẹ́ẹ̀ lọ nǹkan tó ń sọ nìyẹn. súnmọ́ bí ẹ̀yin tèmi tẹ́ ẹ wà níbikíbi ní òkè òkun tẹ́ ẹ nílò ike láti máa fi gba owó láti máa fi ra nǹkan ní oríṣiríṣi ibi fún pọ̀pọ̀ ìṣẹ̀ṣẹ̀ ọdún tí ó ń bọ̀ lọ́nà yìí pẹ̀lú Timon ike Timon kò síbi tí ò ti ṣiṣẹ́ nílẹ̀ yìí àti lókè òkun kò wá nílò pé ẹ wà ní ẹ délé tán kẹ́ ẹ tó lò ó ibikíbi tẹ́ ẹ bá wà báyìí tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí í forúkọ sílẹ̀ bẹ́ẹ̀ bá ṣe ń dé pápákọ̀ òfurufú báyìí ni wọ́n ń fún yín kẹ́ẹ̀dẹ̀ máa lò lókù ẹ̀rí pé ó gbìyànjú tí mo sọ ilé ìfẹ́ yìí ó yá ẹ bẹ̀rẹ̀ sí lo Timon lẹ́yìn ẹ rí àlàyé kíkún ní àtẹ agbàwòrán tàn mí ó yá ẹ bẹ̀rẹ̀ sí lò. fún ọ ní ìbéèrè àkọ́kọ́. ẹsẹ̀ mi jẹ́jẹ́ o. kí ni mélòó jẹ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ṣé ẹ̀yin tẹ́lẹ̀ fún odidi ọba tẹ́ fún odidi ọba lọ́rùn ṣé ó yẹ yín nǹkan tí mò ń sọ. kí ni ìyàtọ̀ láàrin. ẹ̀ẹ̀kan tí ẹ wá sóǹkà ṣé ọkàn yín fò. òǹkà òǹkà eléwo tún nù. òun ni
1315 kí ni ní Yorùbá? ọ̀ọ́dúnrún lé ní mẹ́ẹ̀ẹ́dógún lé lẹ́gbẹ̀rún kan. Kí wá ní kí á ní? Mo kàn gbìyànjú ni o, kì í ṣe pé mo dá o. Kí ni ìyàtọ̀ láàrin dòmí, àbó àti dòdò? Àbò. Kéèyàn dáàbò bò yàn. Kéèyàn dáàbò bò yàn, kéèyàn bòyàn, bò ní to cover. Àbò. Mo mọ̀ pé àbòbù yìí á ò Ọlọ́run ààbò ìsàn yóò ṣe ìsí kí inú rẹ̀ mọ́ dùn èyí yóò mi nìyàn sí lọ́rùn pẹ́ o. Tí parí abo kì í ṣe abo. Kí ni abo? Igi ni panumọ́ àbò ìbábo wíjọ́. Abo dòre. Abo. Igi kan jẹ́ abo. Abo àti abàfẹ́. Abo. Abo àbí abo. Mo ní abo lèmi sọ. Panumọ́ abo kì í bábo wíjọ́. Dòre lòun náà. Abo. Dòre. Abo remi. Òkè wá ṣe remi ló wà ń bí. Abo. Téèyàn bá bó nǹkan. Béèyàn bá bó bẹ́ẹ̀ bójú bẹ́ẹ̀ bóra kò bá wọn jẹ. Wọ́n wà yìí bẹ́ẹ̀ bójú bẹ́ẹ̀ bóra ó bá wọn jẹ báyìí o. Kára ṣáàtì náà ní ìṣẹ̀lẹ̀ lára. Kí tún ní báyìí? Ṣé bóun lẹ ti kọrin sí? Abo. Ẹ mọ abo. Abo. Ṣé máa bó? Ṣé máa bó? Ẹ ràn mí lọ́wọ́. Ṣé o máa bó? Sísè o máa bó? Ṣé bí ẹja abo ni? Ẹja abo. Ẹja abo. Ẹja abo ni. Kí ló dé tẹ́ ẹ sọ tẹ́lẹ̀? Mo ń ronú ni. Ẹ mọ̀ pọ́pọ̀. Ẹ ṣe. Ta ló sọ fún yín? Ọlọ́run ló mí sí mi nù. Ìmísí Ọlọ́run tó dájú la fi sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹja ni abo. O mọ̀? O gbọ́ rí? Ìbéèrè yìí 420 lé lẹ́gbẹ̀rún kan. 1420. Kí ni Yorùbá ń pè ní ẹ̀lú? Ewé ni, ewé ẹ̀lú. Wọ́n máa ń fi sí ojú là. Kí náà tún máa fi ń ṣe? Wọ́n tún máa ń fi sọ́wọ́ báyìí. Yóò jẹ́ kí ọwọ́ èèyàn kó yọ àwọ̀ mi. Kí náà tún máa fi ń ṣe? Wọ́n máa ń fi sí aṣọ. Wọ́n fi ń parọ́. Ẹ̀sìn ìròyìn láyé mi mélé ṣàìkọ́. Mi ò máa ta átà débi kí n lè máa tata. Mi ò mọ gíítà débi kí n lè máa tagi o. Ẹ̀lú olówó méjì jù kó dàrú. Mi ò dandan mìíràn tó jù kí n kọ̀ọ̀kan rin lọ. Ẹ ṣeun. Bàbá mi, gbá ọ lẹ́tí bẹ̀rẹ̀ sí ń ṣeré. Eré orí ìtàgé. Ó ti lé lọ́dún 25. Ọdún 25? Bẹ́ẹ̀ni. Èrò lẹ́kọ́ fi bẹ̀rẹ̀ pa. Pé èèyàn máa hàn nínú sinimá. Bá mi yọ sinimá yìí. Kì í ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Olófòfò ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ ṣàánú mi. Ọdẹ fi yá mi. Ẹ fi yọ́ lọ. Ẹ fi yá mi. Kẹ́ bá fi yá mi. Wàhálà ṣẹlẹ̀. Ibi Yorùbá náà ni máa ń pè bẹ́ẹ̀ bí wọ́n ṣe pé lọ́yàtọ̀. Inú máwòrán ni. Lẹ́fẹ́ wí. Ṣé lè kọ́ padà báyìí? Bàbá mi, téèyàn bá ń ṣọmọ nínàkúnà, owó sì kì í síbí o. Téèyàn bá fẹ́ ya eré àgbéléwò. Ẹmọ tó ṣẹlẹ̀ ni pé àsìmọ́ntà bá pàdé wájú. Oyè torí gbogbo eléyìí tó wà mí báyìí náà kì í ṣeré. Téèyàn ti ṣubú lélẹ̀ ìbáyìí kí lè wá. Ayélogún òkèdèrè ẹ gbà mí o. Ìbéèrè yìí. Kí ló sọ? 500 lé ní 50 lé lẹ́yọ̀kan lé ní ẹgbẹ̀rún kan. 1751 kọ́ lẹ́rọ.
Ó yá. Kí ni Yorùbá ń pè ní àrùn yìí àti àrùn yìí? Diarrhea àti dysentery. Àrùn tí máa ń mú èèyàn yàgbẹ́ yìí ni. Èwo ni kí ni diarrhea? Ṣé ìdákọ́lẹ̀ kọ́ ni? Ìṣàkọlẹ̀ ni. Èèyàn máa ń yàgbẹ́ ni. Èwo ni ò dáyàn kọ́lẹ̀? Mo sì mọ̀ ọ́. Mo mọ̀. Ẹ wá dénú ọkọ̀ yín sí ẹ wá ní mo dẹ̀ mọ̀ ọ́. Náà ní ń ṣe mí báyìí. Àrùn yìí. Iṣẹ́ mọ̀ diarrhea ní Yorùbá. Tí wọ́n mú èèyàn jàgbẹ́ báyìí bí èèyàn bá ní. Ẹni agójú ogun rẹ̀. Jẹ́ ní àgbà. Kí ni mo wá ṣe báyìí tí wàá kó nǹkan báyìí? Kí ni diarrhea ní Yorùbá? Mo mọ̀ pé máa ń mú èèyàn yàgbẹ́. Bẹ́ẹ̀ ni. Àrùn yẹn. Méjèèjì ló ń mú èèyàn yàgbẹ́. Eléyìí ní ìsìn alákọ̀ọ́kọ́ yìí ní ìsìn. Òun ni ẹ dákun ẹ má bínú kò ní pẹ́ o. Kò ní pẹ́ o. Èyí tẹ́ fi ń dákun yóò yẹ kẹ́ ti sọ. Ìdákọ́lẹ̀ kọ́. Àbó òun ni. Wàhálà. Ẹ má jẹ́ wọn parẹ́ ọ̀dà ẹ tì mí síwájú kẹ́tì ẹ fi lè fà mí létí. Ẹ fi ìbéèrè yìí fà mí létí kẹ́tì ẹ gbé mo gbòǹkà. Diarrhea, ìgbẹ́ gbuuru. Ṣé mọ̀? Mo ti débẹ̀ tán. Mo ti fẹ́ débẹ̀ tán. Ìwà mọ̀ọ́mọ́ ẹ̀yin lẹ wá ràn mí lọ́wọ́. Ó yá ẹ wá sọ yòókù. Ẹ wá ràn mí lọ́wọ́ délẹ̀. Rárá. Ẹ wọ́lá pé èmi ni mo sọ pé kẹ́ ẹ sún mi síwájú. Tani bá sọ. Ẹ wá ṣàánú mi. Tani bá sọ. Ẹ̀yin náà mo bẹ̀ yín ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ dákun kí wọ́n fi lè fà mí létí. Kí ni ṣe bẹ́ẹ̀? Ìgbẹ́ gbuuru ni kí ni? Eléyìí tó wà níbi alákọ̀ọ́kọ́ yìí. Diarrhea kí wá ní dysentery? Ìgbẹ́ ṣé mọ̀? Eléyìí ìbéèrè ilẹ̀ fẹ́ ràn mí lọ́wọ́ kì í ṣe pé ọkàn ìgbà tí mo sọ eléyìí mo á ní kẹ́ ràn mí lọ́wọ́ eléyìí. Yorùbá ni ó lè lágbárí díẹ̀. Ẹ dúró. Mi mọ̀. Ìgbẹ́ líle. Ìgbẹ́ ọ̀rìn. Ìgbẹ́ gbuuru àti ìgbẹ́ ọ̀rìn. Diarrhea àti dysentery. Ó múyàn yàgbẹ́ ni. Tí wọ́n lá ò ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ wo 1706 kí ni ní Yorùbá? Ẹgbẹ̀rún kan lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní mẹ́fà. Kí ló sọ? Wọ́n ní kí ni Yorùbá ń pè ní nárun. Smallpox. Tí máa ń ṣe èèyàn lára báyìí. Ṣé bóun ní máa ń ṣe èèyàn lára? Ó ń ṣe èèyàn náà lára. Kí ni? Natural rash. Eléyìí tí mo sọ yẹn. Eléyìí ní ìsìn báyìí ní ìsìn. Ìtakọ ni. Mo mọ̀ ta. Yorùbá. Ẹ ṣàánú mi. Ọmọ Yorùbá sì ni mí. Ọmọ Yorùbá ni èmi o. Tí n bá ẹ mọ̀ pé ẹ ti yọ tẹ̀kan. Ẹ má yọ eléyìí o. Ẹ má yọ ẹyọ kan sí mi. Dodomi. Dodomi. Ó póríṣiríṣi. Ṣọ́. Ẹ má ti bẹ́ẹ̀ bá sí. Ẹ dákun. Ṣọ́. Wàhálà ṣẹlẹ̀. Bá mi yọ. Ṣọ̀ṣọ̀ ẹ má yọ. Ṣọpọ̀nà. Ṣé mo ní máa gbé tàwa oníwọ̀wọ́ àdó ṣọpọ̀nà oníwọ̀wọ́ àdó? Ṣọ́ wá kéré bá ní. Kò kéré. Ṣé ìsọgbẹ́ yìí? Kéré bá ní. Ẹni sùúrù ìbéèrè mélòó lẹ ti lókù báyìí? Ó ṣì wà.
ó sì tún pọ̀ eléyìí báyìí ní ìsìn eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan náà ni 1,750 ó yá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin lé ní 50 pa òwe mẹ́rin tó ní adìyẹ nínú. kò sẹ́ni tí màá dìẹ funfun nínú ìwé ẹ̀gúsí àlejò tó dé tó ń júwe adìẹ dúdú nínú ọbẹ̀ ọlọ́wọ́ kan nílé nú ni adìẹ funfun ọ̀mọ́ra ẹ̀ lágbà adìẹ olópèpè kì í rójú kọ lórí òrùlé mo ti pé mẹ́rin lọ́pọ̀ mo ti kọ́kọ́ mẹ́rin ni mẹ́rin mo ti sọ mẹ́rin ẹ̀ sì ṣàánú mi kò sí tí ń jẹ́ ẹ bá mi ṣògbúfọ̀ fún wọn. kí ni èmi ọ̀gbọ́n tí wọ́n ń wọ́n gbà ìwọ̀n ẹ̀ ṣàánú mi ṣe kí ni ìyàtọ̀ láàrin fẹ́rakù ẹni sùúrù mi ò mọ nǹkan tẹ́ mú nǹkan ní ẹgbẹ̀rún náà ló tún lé káàkiri báyìí ó yá ẹgbàádín ní ọgọ́rùn-ún lé ní mẹ́rìndínlọ́gbọ̀n ẹgbàá ní 2000 ó sì di lọ́gọ́rùn-ún lé ní mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n kí wá ní ọ̀nà jíjìn yẹn lẹ́wà kí wá sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé ní mẹ́rìndínlọ́gbọ̀n lé lẹ́gbẹ̀rún kan mo ti sọ kí ni ìyàtọ̀ láàrin fẹ́rakù àti ara fẹ́rakù fẹ́rakù ni téèyàn bá lóyún bẹ́ẹ̀ni ẹ̀kọ́ ara fẹ́rakù ni téèyàn bá kú bẹ́ẹ̀ni ẹ ṣé o ìbéèrè yìí ohun mi ò jákè owó ti lọ ohun yóò jákè tí mò ń gbọ́ yín ṣe ẹ gbọ́ wọn. ẹ rí i pé sùúrù ti wà nú ọ̀rọ̀ mi ni láti lẹ́yìn fi sùúrù ìgbéraga mo fi bẹ̀rẹ̀. ilé fi bẹ̀rẹ̀ èyí tó ṣì wà bí. mo ṣẹ̀ṣẹ̀ mọ ìtumọ̀ òwe táwọn Yorùbá pa ni pé ìgbéraga ní síwájú parun kọ́lọ̀ má jòlú parun báyìí. kòkò tí ẹ tó yẹ. ẹgbẹ̀rin lé ní mẹ́ta. ẹyin sì nà ṣé èṣùṣù máa ní sùúrù ni. èṣùṣù nínú ilẹ̀kùn méje. ó ní gbogbo ẹ̀. ẹ ṣàlù nítorí ọlọ́ kí mo kò lè ní báyìí. mo ti sọ òǹkà. kí ló sọ. mo ti sọ òǹkà. parí òwe Yorùbá yìí ohun tó bá gba àgbà níṣẹ́ ó yẹ kó fún lóúnjẹ jẹ. kò gbọ́dọ̀ pa á lébi ohun tó gbàgbà níṣẹ́ kò gbọ́dọ̀ kò yẹ ké. èyí lọ́gbẹ̀ẹ́. kí ló dé ẹ̀ ń kánjú ni. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé ní ẹgbẹ̀rún kan lé ní mọ́kànlélógún. ó yá. tí Yorùbá bá ń sọ wípé tí ọwọ́ bá ti pa tí ẹsẹ̀ pa kí ló ń túmọ̀ sí. sílẹ̀ bá ti ṣú tí gbogbo àwọn èèyàn ti sùn tọwọ́ bá pa tẹ́sẹ̀ bá pa àwọn èèyàn ti lọ sùn òru àbí alẹ́ àbí tí àwọn èèyàn ò bá ti sí ní àyíká ẹ̀ mọ́. bẹ́ẹ̀ ni ò ti sí láyìíká ẹ̀ mọ́ ó lè pa láàárọ̀ náà ọwọ́ lè pa kẹsẹ̀ pa. ọwọ́ lè pa kẹsẹ̀ pa láàárọ̀ táwọn èèyàn bá ti kúrò ní àyíká wa o àwa lè sọ nǹkan tá a fẹ́ sọ àwa lè ṣe nǹkan tá a fẹ́ ṣe o.
ẹ ṣé o ẹ̀yin ràn mí lọ́wọ́ o Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o ẹni kú sórí mo ṣe o. àmì o. ẹgbàádínlọ́gọ́rùn kan àbí kí n tún sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lé ní ẹgbẹ̀rún kan. ìtẹ́ bá ti sọ. sọ ọ̀rọ̀ mẹ́rin tí àmì orí rẹ̀ jẹ́ dòmídò. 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 àléwù. bàbá mi. ẹ jẹ́ kí n máa sọ nso. bàbá mi kí ni mo ti yọ kúrò. kí lẹ yọ yẹn lọ. ó kọ mi ní. àléwù. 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 ó jẹ́ Yorùbá. àléwù. Jímọ̀ ni. àbókù. dòmídò. àbókù. kí ni èèyàn bókù. tó ti tán àbókù. àbí ó kù. domi ok ẹ̀sìn má sì bẹ́ẹ̀ ẹ̀sìn má mo lè jábọ́ tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ máa jábọ́ ẹ má jẹ́ jábọ́ ẹ dákun mo ti pinnu ẹ ṣàánú mo ti pinnu láyé rí mo ti pinnu mo ti bólúwa sọ̀rọ̀ ẹlẹ́dàá mi o. ẹ dákun mo ti bólúwa sọ̀rọ̀ Elédùmarè ẹ kàn bomi ṣe pé láyé mi máa ṣoríire. wàhálà dòmídò. wàhálà dòmídò. kí ló kọ́ sọ yẹn àbókù àbí. ṣé mo pọ́ ọ̀rọ̀ Yorùbá ni. dòmídò ni àbókù. ó tán àbókù. bóyá ó lè jẹ́ àgbàdo gan kán yín àgbàdo kán bú àgbàdo kán yí àgbàdo àwọn àbókù lélẹ́yìí o àwọn àbókù àgbàdo àbókù ọ̀gẹ̀dẹ̀ àbókù ọsàn àbókù pákí ẹmọ tí wọ́n bá kì í ṣe àbíókù o àbókù èyí tí wọ́n bókù nígbà àwọn bò tán wọ́n wá bó àwọn kan kù àbókù ó ti pé méjì. àbókù ni àwọn gbéyà ti ṣe gbogbo eléyìí àwọn tó kù yẹn ni tí wọn tí bò ẹ náà mo wí. wí. ọ̀dà mo ti wá gbà ó jẹ́ méjì. dòmídò ṣé mo lè fàmì sọ̀rọ̀ tí ì ṣe Yorùbá. rárá. ọ̀dà dòmídò àbùkù wàhálà fìtínà dòmídò. fìtínà ní àgbà wọlé dòmídò àti yàlò fìtínà dòmídò. ẹ má gbé nǹkan mi ta yá mọ́ sí. ìlábẹ̀ dòmídò. ìkọrùn dòmídò. mo ti ṣe é lè ẹ dátẹ̀yìn padà. dọ̀bálẹ̀ dòmídò. ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí o. ọdún lé ní ẹgbẹ̀rún kan. kí ni Yorùbá ń pè ní ṣé olóyọ̀ ni. àrí olóyọ̀ ó ti dájú tẹ́lẹ̀. kí ni. remire olóyọ̀. ọ̀bọ ni. ẹ ṣeun. olóyọ̀ ọ̀bọ ni. odù ó tutù ó wọ yín o. eléyìí tẹ wá. èwo ẹyọ kan. bàbá mi téèyàn bá ń ṣọmọ onínàkúnà ni mí. n tí ò fi lè tó mi nìyẹn kò lè tó mi. ta ló mo fẹ́ sọ ọ̀dà ó tún lè kó bá mi. ẹ sọ. ẹ má jẹ́ n sọ. ẹ kò sọ ṣeré. ẹ má wò mí ràn ẹ jájọ máa wúra wa ẹ kàn tó ayé mi ṣe. eléyìí àwọn iléeṣẹ́ trophy wọ́n ní ká gbélé fún yín gbogbo ẹ̀ báyìí aṣọ ló wà bí kí wọ́n bá ń kí iléeṣẹ́ kò ní jóná kò ní jóná. eléyìí náà
ìrọ̀rí lélẹ̀. Wọ́n á gbé ìsúgbèrè máa rọrí. Gẹ́gẹ́ máa fi rọrí. Kì í ṣègbà tẹ́ bá wà nínú ìṣúṣú o. Mo lè máa bàbá wà ní ibi tá a máa ti yaṣẹ́ wa lọ́mọ. Ẹ lè ya sinimá náà ẹ tún sọ. Mi ìyàyà kúyà mi. Eléyìí àwọn iléeṣẹ́ kan the fabric place LG àwọn ní ká fún yín ní aṣọ yìí kẹwọṣọ sára jẹun tó dáa. Ọlọ́run jẹ́ káwọn náà rí wọn ní yàwèrè o. Aṣọ ò ní di àkísà mọ́ wọn lọ́rùn. Àṣẹ o àṣẹ o. Wọ́n fún mi láṣọ ìtúnú mi ń dùn yìí. Má jẹ́ ń ṣàdúrà gbà kí má tún lọ gbàdúrà ní kínní. Ẹ wo ilé yín àtọ̀nà yín Ọlọ́run mọ̀ pamọ́. Àṣẹ. Eléyìí Másọ̀yìnbó aṣọ Másọ̀yìnbó náà ni. Ọlọ́run ṣe wà ń bẹ̀. Fún yín. Eléyìí kẹ́ máa fi mu tíì Másọ̀yìnbó náà ni. Mo dúpẹ́. Eléyìí kẹ́ máa fi fa omi mu Másọ̀yìnbó náà ni. Eléyìí ìwé yìí ìyá wa kan náà kọ ìtàn ní lábẹ́ òṣùpá àwọn àkójọpọ̀ lábẹ́ òṣùpá ìyá Florence Afilaka àwọn ni wọ́n kọ àfihàn níyàn náà. Gbojogberun náà wà níbí o níbi fi sínú ọkọ̀ yín ẹ ṣeun bẹ́ẹ̀ kọ́ rí kan gbé lọ bí. ẹ ṣeun mo dúpẹ́ o mo dúpẹ́ o mo dúpẹ́ Másọ̀yìnbó mo dúpẹ́ ọtí mo dúpẹ́ lọ́wọ́ ife mo dúpẹ́ lọ́wọ́ yín o ọtí ife mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa náà tí wọ́n fi ìwé ṣọwọ́ sí wa àti àwọn tí wọ́n fún aláṣọ. Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o àdúrà ṣòro gbàlédè wa kó lọ ọmọ olú ẹ ti kásà kíní mélòó náà mọ́ gbọ́ Gẹ̀ẹ́sì mélòó mọ́ gbọ́ tí mo tún ṣe ìwèrè káàkiri. Ókè ẹ fàájà ẹ ṣé gan ni tẹ́ wá inú mi dùn níbi tí wọ́n ti wá wọ́n wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ fún bíi wákàtí 4 ó lé lẹ́yìn ó fẹ́ pé 5 wọ́n tún wá síbí wọ́n débí kò hàn lójú wọn tá a fi ṣètò ìtàn pé ó rẹ̀wọ̀n wọ́n ti wà ní. Bó ti ẹ̀ hàn lára owó. Kí la gbé kílẹ̀ jù torí Ọlọ́run kò wọ́n láṣẹ bẹ́ẹ̀ ilẹ̀ fún ìbọn kọ̀ tẹ ìyàlẹ̀ ti parẹ́ yìí. Ẹbẹ́ yìí lẹ́sọ̀ òyìnbó. Ṣé mi ni mo parẹ́ ni? Èmi kọ́ ni mo parẹ́ tó parẹ́. Òyìnbó yín ló parẹ́. Ṣé mo gbé ìbò wá bí ni? Tí ó bá parẹ́ ẹni tẹ́ gbé síbi lọ parẹ́. Ẹ sọ òkè. Èmi ìmọ̀gbà tó jábọ́. Ìmọ̀gbà tó jábọ́. Lágọ́ lọ. Kólú ẹ má tún lọ gba kíní kólú ẹ má tún lọ ṣìṣọ́ kẹ́ tún gba ìrọ̀rí lọ́wọ́ olúwa rẹ̀. Ẹ kú gbé dání. Gbogbo ẹni tí ó gbà ẹ wò wọ́n wọ̀ kágbó ẹ̀yìn ara ẹ lé ìlànà ẹni tí ó gbà lọ́wọ́ mi yọkọ̀ pàmì náà. Ẹ wá mú ẹ ní sùúrù náà ẹ ní sùúrù náà ẹ ní sùúrù. Ṣé tún lè gbà ni? Ó sì ṣe gbà. Àìmọ̀ sí bẹ́ẹ̀ lẹ́bùn ní wọ́n ẹgbẹ́ ẹ̀bùn padà. Ó pẹ́ ẹ̀bùn padà. Ẹ̀bùn padà. Ẹ̀bùn mo ti kó mọ́ra yìí. Lágbára Ọlọ́run ẹ̀bùn yín á bá yín kalẹ̀ o. Láṣẹ Èdùmàrè èyí tí Elédùmarè fún yín á bá yín kalẹ̀. Ó dẹ̀ máa tàn kárí gbogbo ayé pátápátá láṣẹ Èdùmàrè. Gbogbo ibi ni wọ́n ti máa mọ̀ yín kárí ayé pé ẹ̀ ń lo ẹ̀bùn yín lílànà eléyìí tó ń polongo èdè àṣà Yorùbá káàkiri gbogbo ayé pátápátá ni o. Ẹ wá ní dẹni àná o. Ṣé mọ̀ pé bàbá Bàrí sọ pé àwa lolórí ní láyé Ọlọ́run ọba ni a kì í ṣe olórí láyé Ọlọ́run ọba a kì í ṣe olórí èṣí o láyé Ọlọ́run ọba àwa náà kọ́ Ọlọ́run ọba mà ní àwa náà kọ́ ohun tó bá wù yín ẹ wí Ọlọ́run ọba mà ní. Àbí kólú ẹ má tún lọ ṣìṣọ́ kẹtún ní ẹ tún yọ. Lágbára Ọlọ́run ẹni ìnílẹ̀ máa jẹ́ títí láíláí o tó bá ti dọdún tó ń bọ̀ wọ́n á ní tẹ́ ẹ̀yìn tún ni tó bá ti dọdún méjì sí bí wọ́n á tún ní ẹ̀yìn tún ni. Ọdún mẹ́wàá mo fẹ́ béèrè kan ṣé òun tún lè padà wá tó bá yá. Ẹ lè padà wá. Tí bá ti wá padà wá ẹ wo ẹranko kan ní máa ń sọ ó ní Ọlọ́run tí ohun tí mo fẹ́ jẹ fi hàn mí wá fèmí àti ẹlẹ́ èmi àti yín ti jọ wà ń bẹ̀. Mo dúpẹ́ o mo dúpẹ́ o ṣebí mi mo ràn yín lọ́wọ́. Ẹ wo bẹ́ẹ̀ ni ṣe burú tó ọ̀rẹ́ ra ìwálẹ̀ lónìí torí ká má parọ́ ẹni tí mo gbé sínú wà nù Ọlọ́run wá jù mí lọ
Ọlọ́run jù mí lọ. Allahu Akbar. Ọlọ́run jù mí lọ. Ẹ ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run jẹ̀dá lọ. Òfófó tẹ́ ṣe tẹ́ ìwọ náà ẹni ṣe. A ní pàdé nù làṣọ. Orúkọ náà kàn ní jẹ́ bẹ́ẹ̀. Àníjọ débẹ̀. Níbo lẹ ti wá gan-an? Ṣé mi? Ṣé lè mi? Ibi tá a ti ń yaṣẹ́ mo ti wá Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ lẹ ti wá? Mo yaṣẹ́ ọ̀gá mi fẹ́ mi lọ́wọ́. Níbo ni ìlú yín gangan? Ìlú mi. Ọmọ Ìdèrè ni mí. Ìdèrè ṣúrú ọkọ̀ ìlú bàǹtàbàǹtà ayélógún òkèdè lọ́gbọ́n ọmọ Bàràpá ni mí. Ìdèrè ni mí. Ẹ mọ̀ Dèrè, ẹ sá mọ̀ gbọ́ra. Mo ra lókìkí ju Dèrè lọ. Ẹ̀yin tó bá ti bẹ̀ sí fi ìlú mi júwe ìlú yín àti mọ̀ ìlú àlókọ ni ẹ̀tẹ̀ Dèrè síbẹ̀. Ìdèrè. Ẹ̀tẹ̀ sójú ọpọ́n. Ojú ọpọ́n kọ́. Ẹ sáfẹ́ ṣiṣẹ́ lónìí. Bàbá mi, eléyìí sì ralẹ̀ ní Dèrè. Àkọ́ralẹ̀. Ọ̀ralẹ̀. Kó ralẹ̀ orí òkè là ń kọ́lé sí mẹ́. Orí òkè lẹ́ ń kọ́lé sí? Kí ló wá gúrú yìí? Kẹ́ tó lórí òkè rà. Ṣé mọ̀ pé àwọn kílókò yìí tí wọ́n fún wa ní owó abẹ́rẹ́ àjẹsára ní ìlú wa yìí. Ṣé mọ̀ pé ní òfurufú ni wọ́n ralẹ̀ sí nìsín. Orí òkè làwa náà ń kọ́lé sí ìlú wa. Orí òkè lẹ́ ń kọ́lé sí? Ìdèrè ṣúrú ọkọ̀ ìlú bàǹtàbàǹtà Bàríkì wa. Àwọn tó kì wá pọ̀. Tẹ́ bá ń gbọ́ bá yín lógún ọmọ òkèdè lọ́gbọ̀n ọmọ ayékúpa yìí ọ̀gbọ́n ọmọ ayégbìrì káti òdi ọmọ olóko dúdú ẹ̀wẹ̀ dúdú àkẹ́yìnsí ẹ̀wẹ̀ gẹ́gẹ́ bí olóko lórí ọmọ àníkù níka ọmọ àpò kan mọ́lá ọmọ àníkù jèlé wà náà níkọ́ ẹ̀wọ̀ mo ti ń gbórí kí ilé wọ ìlú. Ẹ̀yin náà ti rí àṣìwí tí wọ̀. Gbélé ṣe mọ̀ pé ilé ralẹ̀ ní Dèrè. Mo ti máa ń lọ kò lè ralẹ̀. Mo ti lọ nálẹ̀ mo fẹ́ dáko kò lè ralẹ̀. Ó lè rà. Àní ò lè ralẹ̀ sí máa parọ́ fún yín ni. Ṣó lè rà? Kò lè rà. Ó kó Ìdèrè. Owó tí tá fún wọn tá a bá dọ̀hún gan-an wọ́n sì máa sọ. Ṣé mọ̀ pé kò ní Dèrè? Òkòkò ìlú wa mò ń sọ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè tó tún jẹ́ ká ṣètò tè ní ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sílé ọlọ́pọlọ ṣíṣe àgbàlagbà mi Lédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ a tún ṣe tèmi o a tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Tẹ́ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́ wa lórí ètò yẹn fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ àwọn móhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ tẹ́ fi wò wá ní sáà yìí. Ọlálékàn Fábílọ́lá lórúkọ mi, Èjì Ọba ni mí, ọmọ Òlalẹ̀, ọmọ ajígbágbá orin, arégbèdì sọ̀dọ̀ fi roko, arégbèdì ọ̀rọ̀dọ̀ fi bọ́ àlédè Èjì Ọba. Ire o! Pùm! Èmi ò wá láti Dèrè. Ìdèrè ẹ̀ mọ̀ Dèrè. Ìdúró ní Dèrè. Ẹ̀ mọ̀ Dèrè. Ìlú ní Dèrè. Ìdèrè Ìbàràpá local government. Bá mi yọ local government yẹn. Ẹ ti parí tẹ́tí sọ pé rẹ̀ tẹ́tí sọ pé rẹ̀ ṣe Ọlọ́run bẹ̀ yìí. A ti parí. Ọlọ́run bẹ̀ yìí. A ti parí níbo? Ìjọba ìbílẹ̀ alábẹ́sẹ́kẹ́lẹ́ àbí. Ọmọ ti bẹ́ẹ̀. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, máa ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Máa sọ̀yìn bó.